Mo kí gbogbo ọmọ kóòtù òjíire ẹ kú déédé àsìkò yìí. Àròjinlẹ̀ àwọn Yorùbá tòní, Yorùbá bọ̀ Yorùbá ní èèyàn ló gbé kòkò dénú igbó kó tó di ìmọ̀lẹ̀. Nígbà tí èèyàn bá gbé kòkò sínú igbó téèyàn ń tapolé, òun náà ló tó di ìmọ̀lẹ̀. Ìmọ̀lẹ̀ jẹ́ òrìṣà àkúnlẹ̀bọ tó lágbára gan. Tí kòkò bá wá dénú igbó tán, ó yẹ kó máa ṣèrántí pé ẹnìkan ló gbóhùn débẹ̀ kóun tó di ìmọ̀lẹ̀, kóun tó di òrìṣà àkúnlẹ̀bọ. Owó yìí wúlò púpọ̀ láàrin àwọn ọ̀gá ilé iṣẹ́ àbí ká sọ pé àwọn olórí tí àwọn ọmọ lẹ́yìn rẹ̀ gbé dé ipò kan tán tí ò wá rántí àwọn tó gbé débẹ̀. Èèyàn lè pa òwe fún ẹni náà, yíwọn àwọn aṣíwájú tí wọn ò bá fẹ́ rántí pé àwọn kan ló gbé àwọn dépò. Òun náà ni Yorùbá fi lọ tí wọ́n bọ̀ tán sọ pé èèyàn ló gbé kòkò dénú igbó kó tó di ìmọ̀lẹ̀. A lè pa fún ẹni tó bá fẹ́ mọ ruga ìyíwọn olórí tí ò rántí bí àwọn ọmọlẹ́yìn ìbọn ṣe gbóhùn débì kan tán ṣe gbóhùn lórí ipò. Àròjinlẹ̀ àwọn Yorùbá tòní nù. Ire o.